má bàjẹ́ búrẹ́lẹ́ o má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ alárẹ̀ tí sọjọ́ bí lónìí mo wá kí o. ìbálòdé tòní o Òṣùpá Akéwì mo tún ti débi ṣe mi. mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ẹ̀ta. mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o. Olúwa Fúnkẹ́ Àníkẹ́ Adé tí sọjọ́ bí lónìí mo wá kí. kórí jẹ́ kó o pẹ́ láyé o. ọmọ wọn níjẹ̀bú gbómo ni kò mọ̀ gbọ́ wìnrìnwìnrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. lókè ṣọ́pin ṣáni ṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ àṣẹ ìsàmọ́dún o. ayé Olúwafẹ́mi Adétáyọ̀ ṣe ń bẹ́ńlé ní àbúrò òde. mama treasure mo ní kò gbéra ńlẹ̀ kó dìde. bó bá dọ̀dún orógbó orógbó àgbò bó bá dọ̀dún obì àyàn. àyà wọn lágọ̀wọ̀yé mọ́ gbọ́ o. láyé gba mísà ní sẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀ òkú ọjọ́ bí òní o. ó mọ ní fọ́dún èyí so òpin lágbára Ọlọ́run ọba òní ṣubú ká kọ́yìn lé òní wá kìsà kọ́yìn aṣọ. mo lò ní jẹ́ egungun kẹ́yìn ẹran lágbára Ọlọ́run ọba. kò gbó bí olúgbógbó tìrìgbò alánìíkẹ́ kó gbó bí olúgbógbó tìrìgbò kó tún wá gbó bí àwọn àgbàkágbà kan èyí tí wọ́n fọmọ wùsọ̀ǹdì ọ̀run jọ́sí bí ń lówó wáyọ̀ tó wà dókínì. ikú ní bàbẹ́ lòdì àyà fún wọn àrùn níbẹ̀ lòdì àyà fún wọn ìbànújẹ́ ní bàbẹ́ lòdì àyà fún lágbára Ọlọ́run ọba àṣẹ ìsàmọ́dún o. mo lóòní fọdún èso òpin lọ́lọ́lọ́ wọn ọba adé orí rẹ ló pè mí sórí àgọ́ ìdùnnú rẹ lónìí wọn mọ kí ọ ìfẹ́ ayé rẹ lónìí mọ kí ọ méje mẹ́jọ bàbá àwọn ọmọ rẹ ló kú ọdún o. Olúwafẹ́mi Adétáyọ̀ ló kú yédùn ó ní Òṣùpá Akéwì gbéra ńlẹ̀ kó dìde mọ̀ bọ̀ wá bá mi káyà mi wá bá ń kí dùnnú mi wá bá ń kí ìyàwó ọmọ mi ìpòkú ọdún ó ní mọ̀ kí ọ bí ológun ẹrú ó ní bọ̀dé pálọ̀ bàbá tó bí ọlọ́mọ ó ní Ìjẹ̀bú gbó ní ìṣẹ̀lẹ̀ o ó ní Ìjẹ̀bú gbó ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ mẹ́ẹ̀ẹ́bẹ́ fọ́kẹ́ kò ní Ìjẹ̀bú ìbáyín ní mẹ́gùn wọ́n gbó rẹ̀ mọ́ ẹ̀yin lọ́ máa fi dùn Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jà pinnu bó wù jẹ́ báwọn ní ẹni wíní bó bá wù jẹ́ báwọn ní ẹni wíní bó bá wù jẹ́ bá fẹ́ ní rẹ̀ tó kù sọdún àgẹ̀wọ̀n lé ọmọ adùnmadé o ọmọ adùn mo kò pẹ́ di iye jẹ ọmọ ẹlẹ́dìí òkòkò mọ̀ kan eléyìí tí bẹ́ẹ̀ ni èyí ni mo gun ẹ̀yìn lọ́mọ mo rẹ̀ tó òun òrokò mo ròkò tán ẹyẹ sí i ti lọ ọmọ mo ní sùtọ̀ àwọn ọlọ́bẹ ọbẹ̀ tó wà nílé oyin nílé àwọn bàbá tó bí ọlọ́mọ o lẹ́yìn Ìjẹ̀bú ọmọ èrè ni wà Ìjẹ̀bú lọmọ onígbò mọ́dé mọ́ lẹ́yìn lọmọ onígbò mọ́wọ́ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹ̀bọ̀ rálẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ìran bàbá yín lọ́kọ́nà wo dọ́là akóyìnbó tó kówó dé ìgbà tó yìnbó kówó dé lówó ọ̀hún tún wá pọ̀ sí i náà fi ní kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó kúkúrú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o lẹ́yìn Jẹ̀bú ọmọ èrè ni wà ó mọ ní fọdún èyí so òpin lágbára Ọlọ́run ọba mo wá ní kò gbéra ńlẹ̀ kó dìdódì ní àwọn ọkọ rẹ̀ àgọ́wòye ní ìṣẹ̀lẹ̀ o láyé gbà mí àgọ́wòye ní ìṣẹ̀lẹ̀ àwọn ọkọ rẹ̀ ọmọ òjòyè kó ewu níjẹ ọmọ àtàbàtúbà lèjò tí soni lónìí dàrúdàrú ọmọ balógun dòdó ń dà wá o ọmọ olówó ńlá ọmọ onílé ńlá ọmọ aníntòyìnbó ni o náà pò kí ilé àwọn ọkọ rẹ̀ ó mọ ní fọdún èyí so òpin lágbára Ọlọ́run ọba mama treasure ó lé lọ́dún o mama Zion ni mo lo ti sọdún èyí òwú ni happy birthday to you o ayé Olúwafẹ́mi Adétáyọ̀ tí sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kó pẹ́ láyé o kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba. ọdún ẹ lóde o máa rìn máa ṣoge o ọdún ẹ lóde o máa rìn máa ṣakọ pé ó tún lé lọ́dún kan Ọlọ́run là bá kí o ọdún ẹ lóde o máa rìn máa ṣoge.